Mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbàlagbà ní gbogbo ìtẹ́tí láǹfààní láti máa wò wá lórí ìkànnì Yorùbá Space TV ń bí. Ẹ káàbọ̀ ẹ káàbọ̀ ẹ káàbọ̀ ẹ máa wọlé bọ̀ bẹ́ẹ̀ ṣe ń bọ̀. Ẹ máa gbé àga kẹ́ ẹ máa jókòó torí ọ̀rọ̀ fẹ́ jábọ́ lálẹ́ yìí. Ọ̀rọ̀ fẹ́ jábọ́ lálẹ́ yìí. Ẹ máa wọlé bọ̀. Ẹ má bínú o, mo fẹ́ sáré ṣe àwọn kankan mi báyìí ni. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí wa pé happy new year to you all fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A kí wa pé a kú àlàjá ọdún. Ọdún tuntun náà láti wọ̀ yìí. Ọdún yìí á sàn wá sí owó, á sàn wá sọ́mọ, á sàn wá sálàáfíà. Àìkú baálẹ̀ ọ̀rọ̀ lọ́lọ́run ọba yóò fi jíkì gbogbo wa. Ẹ káàbọ̀. Mo ń gbìyànjú àti ṣe kankan mi báyìí ni. Ń bọ̀ o. Okay. Ẹ máa wọlé bọ̀. Tẹ́ ẹ bá ti ń wọlé, ẹ jẹ́ kí n máa rí àpẹẹrẹ pé ti wọlé. Ẹ bá mi máa pín ètò yìí. Torí nílẹ̀ Yorùbá wàhálà ti ń wọlé bọ̀. Ṣé mọ̀ pé àwọn Yorùbá sọ wípé pánsá ò fúnra pánsá jáná, àjà ò fúnra wọ́n ní àjà jìn sí kòtò. Wọ́n tún sọ wọ́n ní tó ní Yorùbá ti fúnra ńkọ́ wọ́n ló lè ṣetán láti kó nìyẹn o. Kó tó wá di pé o lè máa kó wá láti nílẹ̀ Yorùbá, àwọn oníyé máa sọ. Ṣé mọ̀ pé tá a bá ń sọ wípé wàhálà ń bọ̀ nílẹ̀ Yorùbá bí wàhálà ti wà nílẹ̀ Yorùbá, ẹlòmíì ò kí ń nígbàgbọ́ ńbẹ̀. Tí ò bá tí ì ṣẹlẹ̀ tán, káwọn èèyàn máa kégbe gbàǹjarè, kán máa sọ pé ẹgbàá wá ará àdúgbò, àwọn èèyàn ẹlòmíì ò kí ń múra sí i. Ẹ máa wọlé bọ̀, ẹ jẹ́ ká jọ bára wa sọ̀rọ̀ lálẹ́ yìí. Torí pẹ̀lú ohun tá a tún ń rí yìí, ó yẹ kí a ti mọ̀ pé báyìí wàhálà ti wà nílẹ̀ Yorùbá. Ẹ bá mi pín ètò yìí fáwọn tí ò ní lórí ọ̀fẹ́ àti rí. Fáwọn tí ò tan notification wọn, ẹ bá mi, ó dà, ẹ jẹ́ kí n fi kíní yẹn lẹ̀. Ó dàbẹ̀ pé kò fẹ́ ṣe tiwa. Mo fẹ́ kí n connect ẹ̀ mọ́ Bluetooth tẹ́lẹ̀ ni kó lè loud dáadáa. Ẹ bá mi pín ètò yẹn. Ẹ ṣé. Tó ìbà fọ́lọ́run ọba, ìbà fún gbogbo àwọn èèyàn, ìbà fún ọmọdé ìlú, ìbà fún àgbàlagbà ìlú. Mo ṣèbà lọ́dún yìí kí bà mí ó ṣẹ. Torí wípé kí ni wọ́n ní ewúrẹ́ tó bá wọlé tí ò kí onílé, wọ́n ní ìyẹn á dẹran àmúso. Wọ́n ní àgùntàn tó bá wọlé tí ò bá kí ọ̀nà, ìyẹn á di ẹran àmúdè mọ́lẹ̀. Èmi ò fẹ́ dẹran àmúdè mọ́lẹ̀, mo ṣe ń júbà pé kí bà mí ṣẹ. Kí lóhun tá a tún rí gbọ́? Kí lóhun tá a tún rí? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé mọ̀ pípẹ́ tí mo ti máa ń pariwo lórí ìkànnì yìí wípé ilẹ̀ Yorùbá ó wà nínú ewu tó lágbára lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó wà ní ipò tó yẹ kán ṣe ṣẹ́lé lórí, ó ṣe ní láàánú pé wọn ò gbégbésẹ̀ lórí ẹ̀. Ẹ má bínú. Ó ṣe mí láàánú pé wọn ò gbégbésẹ̀ lórí àwọn ọ̀rọ̀ tá à ń sọ. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ ewu ń bẹ lóko lóńgẹ́, bí wọ́n ṣe máa ń sọ lóńgẹ́ fúnra ẹ̀gan ewu ni. Ó máa tó yé yín, màá gbé yín débẹ̀ láìpẹ́. Ẹ kàn jọ̀ọ́ ẹ bá mi share ètò yìí. Ẹ bá mi share ètò yìí. Mo fẹ́ kí ètò yìí kó dọ́dọ̀ gọ́vnà ìpínlẹ̀ Èkó, ìyẹn gọ́vnà Babájídé Sanwó-Olú. Mo fẹ́ kí ètò yìí dọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kí ètò yìí dọ́dọ̀ wọn. Torí tó bá máa ṣẹlẹ̀ tán, akàn nílé akàn àlejò, akàn ẹni tó rà, akàn ẹni tí ò rà, kódà ẹni tí ò bá rà á san gbẹ̀ tó bá yá. Ìyẹn la ṣe gbọ́dọ̀ làwa ṣe ń pariwo sìn. Torí mi ò mọ ìdí tí mo fẹ́ kó dọ́dọ̀ gọ́vnà ìpínlẹ̀ Èkó ni wípé ó máa yé yín sìn, ẹ má bínú, ó máa yé yín sìn. Mo fẹ́ sáré ṣe nǹkan kan ni. Okay. Ẹ má bínú, mò ń bọ̀ o. Tó mo rò pé tí ń bá mi pín ètò yẹn, ó ṣe káwọn kan ti rí fídíò yìí,
ó ṣeéṣe káwọn kan máa tí ì rí kí n wá tí bá ti play fún yín àwa yànnàná ẹ wá mọ àwọn ẹlòmíì lè má rí nǹkan tí ò dánú fídíò yẹn ṣùgbọ́n àmà jẹ́ kó yé yín pé ó kù díẹ̀ káàtó nǹkan tá a rí nínú fídíò yìí. Kọ́lọ́hún ọlọ́jọ́ ìní á bá mi bùkún arábìnrin tó ṣe fídíò tó record fídíò Ọlọ́run bá mi bùkún ibikíbi tó bá wà báyìí Ọlọ́run bá mi máa dá lọ́lá mi tó bá wà ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí. Local government. Where are you from? I'm from Nigeria. Where are you from originally? Kaduna State. From where? Kaduna State. Kaduna State. I'm Alkali Monde by name. Okay. Yes, I'm from Kaduna State. Okay. Ẹ jọ̀ọ́ ṣé ẹ ń gbọ́ ohun tán sọnù fídíò yẹn kí n tó máa tẹ̀síwájú mo lérò pé ẹ ń gbọ́ fídíò yẹn ẹ ń gbọ́ ọ́díò yẹn dáadáa tẹ́ bá ń gbọ́ jẹ́ kí n mọ̀ nù kọ́mẹ̀ntì yẹn ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń gbọ́ ẹ jẹ́ ká dá padà sẹ́yìn díẹ̀. What's your name? I'm Abiru Mustapha by name. Huh? Abiru Mustapha. What local government? The local government. Where are you from? I'm from Nigeria. Where are you from originally? Kaduna State. From where? Kaduna State. Kaduna State. I'm Alkali Monde by name. Okay. Yes, I'm from Kaduna State. Okay. I'm living in Jordan Bagan, Georgia. With your brother? Yes. And you're coming out under what local government? Lagos Island. Local government. Yes. Do you have a family house in Lagos Island? No. Okay. What's your name? Look at David. What? Look at David. Luca. David. Where are you from? From Kaduna State. Kaduna State. What local government are you coming out from? Oshodi. Who gave you the indigenship certificate? National. What's your name? Zakaria Arab. Where are you from? Kaduna State. Lagos Island. Where did you get the mo fẹ́ indigenship? kẹ́ farabalẹ̀ wo ni òkè tó máa sọ̀rọ̀ lórí. Your uncle, speak up, please. I'm staying with my uncle, Lieutenant Colonel Gambo. Shogba Yoruba. Shogba Yoruba. níbo Shogba Yoruba. Shogba Yoruba. No, ma. Shogba Yoruba. Yes, I can hear you. Gbàmí lóhùn padà ní Yorùbá. níbo ló ti fẹ́ dáhùn. Níbo ló ń gbé? I can't speak. Kí lorúkọ ẹ? Shogba Yoruba. Níbo ló ń gbé? Níbo ló ń gbé? No, my dear. Ta ló fún ẹ ní certificate? Ta ló fún ẹ? Ta ló fún ẹ? Ta ló fún ẹ? Local government ló ti wá. Kò sọfẹ́. Ẹ stop ẹ. Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? What's your name? What? Speak up, please. Stephen Koyi. Where are you from? What? Kaduna. Kaduna. But you're coming out from what local government? Oh? Ta ló fún ẹ ní certificate? Kí lorúkọ ẹ? Níbo ló ń gbé? You don't hear Yoruba? gbọ́ What state are you from? ẹ bá mi gbé ètò yẹn jọ ẹ bá mi gbé ètò yìí. Ta ló fún ẹ certificate of indigenship? Lagos State. Bring it and let me see your indigenship certificate. That paper that they gave you from the local government. Huh? Where is your... Let me see. ibi tá à ń lọ gangan nìyẹn o ibi tá à ń lọ gangan nìyẹn o. Okay. Push the local government. Most of them cannot speak Yoruba at all. Okay. I don't know how. Where's the second one? mo sọ lẹ́ẹ̀kan Also from mo Osho. ní kí ọlọ́run ọba kó bá mi máa ṣe ìkẹ́ arábìnrin yìí obìnrin tó record fídíò yìí tó ṣe interview fún àwọn ará bíi kọ́lọ́run bá mi máa kẹ́ ẹ níbikíbi tó bá wà lọ́wọ́lọ́wọ́ torí tí obìnrin yìí yóò bá ṣe ohun tó ṣe yìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá tẹ máa ń sẹ́ràn àbí tẹ máa ń deny pé táwọn bá ń jáde tá a bá ń sọ̀rọ̀ tẹ máa sọ pé ká gbẹnu dákẹ́ akànfẹ́ máa dẹ́rùbà àwọn aráàlú ni nímọ̀ pé wàhálà wà nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ fídíò tẹ́ ń wò yìí ìlú Èkó ló ti ṣẹlẹ̀ ìlú Èkó ni fídíò ti ṣẹlẹ̀ now ó ṣẹlẹ̀ níbi tán ti ń ṣe soldier recruitment àwọn Nigerian army recruitment náà ń ṣe lọ́wọ́ níbẹ̀ nílùú Èkó níbi tí wọ́n ti ṣe interview yìí mo rò pọ́bìnrin ṣalákíyèsí wípé nígbà tán submit recruitment form wọn àwọn kìíní tán tender lélẹ́yìí this is certificate of residency or whatever
now nínú eléyìí tí mo ń wo tẹ́ ń wo lọ́wọ́ mi yìí ṣe ń rí eléyìí tẹ́ ń wo lójú screen yìí màá ka nǹkan tó wà bẹ̀ fún yín a máa yé àwọn ẹlòmíì díẹ̀ sí wọ́n ní Oṣòdì sọ̀rọ̀ local government so wọ́n kọ orúkọ ẹni síbẹ̀ Oyetayo street Bọ́ládé Oṣòdì Bọ́ládé Oṣòdì to whom it may concern letter of identification of Lagos State indigene. And that is where I have a problem. That is not even me having a problem. Ibi tí concern gbọ́dọ̀ wà fún gbogbo ọmọ Yorùbá tó bá ń gbọ́ fídíò yìí nìyẹn. Tó bá mo ṣe ní kẹjọ kẹ bá mi pín fídíò ìkódọ̀dọ̀ Governor Sanwó-Olú ẹni tó bá mọ handle wọn kó bá wa tag wọn. Torí ṣàfẹ́ sọ pé wọn ò ní mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Now, only the letter reads like this. Kò clear dáadáa mà ṣùgbọ́n màá gbìyànjú láti kà á. So ẹ gbà mí láyè bá ṣe kà á kẹ bá mi fẹ́ gbà bẹ́ẹ̀. Ẹ bá mi like program yìí, ẹ bá mi share. Only this is to certify that the bearer, Dr. Mr. Mrs. and Miss Kogi Stephen, reside at number, I think block number flat 3. Mo ń bọ̀ o, kíní yóò clear that mo ṣe sọ lẹ́ẹ̀kan. Kíní kan Ade Arena Officer Quarters Ikeja, Lagos. Then on the date of birth ẹ̀ síbẹ̀. Wọ́n wá kọ pé village quarters town Oshodi, that is ibi tó ń gbé, which is not even a problem. Only in Oshodi Solo local government Lagos State. So only Dr. Mr. whatever Kogi Stephen is a bona fide resident of the local government area. I don't have a problem with that. Anybody can reside in any part of the country as long as you are legally residing in that place. It's not a problem. Now, it was signed and stamped. Now, where is the bone of contention? Where is the problem at? Gangan nínú fídíò yìí. Ibi tó ti kọ síbẹ̀ wípé letter of identification of Lagos State indigene, and that is where that woman also portrays. Woman náà emphasize lórí pé indigene bóyá wọn mọ̀ túmọ̀ indigene. Tá bá béèrè lọ́wọ́ èmi àti yín tẹ́ jẹ́ ọmọ Yorùbá, wọ́n á béèrè pé ọmọ ìlú wo ni ẹ́? What's your state of origin? Where is your local government? Whatever. Tá bá béèrè lọ́wọ́ yẹn pé indigene, it means which state are you from? Where, and that is referring to your parents, not exactly where you are born. Tá bá máa béèrè pé nípa place of birth is different thing. Only the state of indigene. Now, if you say you are, many of them confess that they came from Kano, some of them from Kaduna. Now, they are being recruited into Nigerian army. Ibi tí problem wà ní wípé kò tí ní yellow mean sin. Ibi tí problem wà ní video tí tó wà ní nǹkan tó ṣẹlẹ̀ ní wípé if these people are successfully recruited into the Nigerian army and they are claiming indigene of Lagos State, God forbid that any problem shall in Yoruba or in Lagos State or any part of Yoruba land. Are you going to tell me that these people will stand to defend the Yorubas? God forbid that any clash happen between Yoruba and Hausa or whoever, and these people are in the military, claiming to be Lagos indigenes. Some of them are claiming to be Shomolu indigene. Some of them are claiming to be Oshodi indigenes. Maybe some of you have not. Ẹlòmíì ṣiṣẹ́ wọnú program pẹ̀lú comment tí mo rí yẹn. What's your name? I'm Kabiru Mustafa by name. Huh? Kabiru Mustafa. What local government? Kabiru Mustafa lele nje. This is Kabiru Mustafa. Only what is your name? Where are you from? I'm from Maito. Where are you from originally? Kaduna State. From where? Kaduna State. Kaduna State. Okay. I'm Alkalimundi by name. Okay. Yes, I'm from Kaduna State. Kaduna State. Lele not wa. Your brother. He's also from Kaduna State. What's local government? Lagos Island. Local government. Do you have a family house in Lagos Island? No. Okay. Ṣẹ́gbọ́n obìnrin yẹn bẹ̀rẹ̀ pé ṣó ní family house kankan ní Lagos Island. Ó ní rárá. Ó túmọ̀ sí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wọn wá láti ìlú wọn ni. Or some of them have been living in Lagos State. But why giving them indigene of Lagos State certificate when they are not indigene of Lagos State?
It's simply because okay, talk about any certificate of indigenship or whatever, or indigene, they are not eligible. Anybody who doesn't have that certificate of indigene, kò yẹ kí ẹni tí ò bá ṣọmọ Lagos State kó lóun jẹ́ àmì in Lagos State. Kó wá ló fẹ́ máa ṣọ́ Lagos State. It doesn't happen anywhere. So, because they know that if they are not indigenous, they cannot be recruited into the army, wọ́n wá lọ ṣe certificate fún wọn. Now, ẹni tó ṣe certificate nísìnyí, they have to fish them out. Àwọn tó issue certificate yìí, they have to be brought out. Wọ́n agbọ́dọ̀ mọ̀ wọ́n. And this is the work of the governor of Lagos State. If he is not involved in this, if he wants to prove that he is not aware of this, the people who are behind issuing of this indigenous certificate must be brought out. Bí bẹ́ẹ̀ kọ́, ewu wà lóko ló ń gẹ́ mo ṣe sọ. There's problem ahead. Because these people are being planted into the Nigerian army in Lagos State for a purpose. If you like, you take it. If you like, don't believe it. But there's a purpose for anything that is happening. There's always a purpose, especially in a country like Nigeria. For anything that is happening in Nigeria of today, especially from this kind of people, there is a reason. So if you like, you take it. If you like, say, we are just shouting. So the governor must make sure they find out those people who are issuing these certificates to them. Bí bẹ́ẹ̀ kọ́, problem wow. Let me pray for that. Fáwọn tó bá ṣe ń wọlé ni ò tó ń gbọ́ kíní láti bẹ̀rẹ̀. No. Okay. What's your name? Luka David. What? Luka David. Luka. He said it's Luka David. Now, ẹ máa rí àwọn lies tí mo tó wà nù kíní yìí o. You say you are from Kaduna State. Origins of Kaduna people. No, truly we can have Christians and Muslims in Kaduna State. I'm not disputing that. People can be answering Luka. People can be answering David. Tí mo òjòrò tó ń ṣe nù kíní àbí irọ́ tó ń pa sínú kíní wọ̀nyí. Now, people can be answering David and can be answering Luka. But as a typical indigenous of Kaduna, you cannot be answering Luka David. It's not possible. Somebody should tell me that is a lie. If you are truly an indigenous of Kaduna State, if you are truly from Kaduna State, your name cannot be Luka David. Some people will not understand what these people did. If he used his original name, ASIRI might say they are not from Lagos State because Lagos State. So they want to use a name people are familiar with. Ẹjọ́ tí bá make sense, ẹ jẹ́ kí n máa rí thumbs up, ẹ jẹ́ kí n máa rí like wa, kí n máa rí comment wa. If I'm making any sense. Ó mọ̀ pé tí òun bá lo real name òun, tí wọ́n bá lo real name wọn, ṣe rí pé àwọn èèyàn kan wà ní background, ṣe rí àwọn tó jókòó sí background yẹn, ẹ rí àwọn tó wà background yẹn. There are other kí la máa pè wọ́n, ṣe recruitee like them. And I think those ones are exempted because certificate wọn ó portray pé ọmọ Yorùbá ni wọ́n, or they are from Lagos State. But these people brought out, if not that woman, yes, I agree, and that's what I'm saying. But even if they are Christians, their origins, their indigens, their names cannot be. It cannot be answering Peter David. His name cannot be David, and his surname will be Peter. It's not possible. Orúkọ bàbá wọn ṣàmà ó máa lórúkọ tó ń jẹ́ táwọn bàbá wọn jẹ́ tẹ́lẹ̀ kan tó gba ẹ̀sìn. Wọn dẹ̀ nítorí pé wọ́n ń ṣe Christianity kó wá change the surname wọn kò possible. Somebody is saying that many people from Kaduna are Christians. I agree, and I said it earlier. Ṣọ́rọ̀ mi yé yín. Now, is the local government chairman of that issue it to them? If it is the local government chairman that issue it to them, that person must be brought to book on this, because this is misidentification, or this is impersonation of whom you are not. They are impersonating, they are portraying whom they are not, and they want to steal on the federal government. This is a robbery on the state government, or the federal government, because we are talking about something that has to do with government.
So the local government chairman must be called out to. This must not go untouched. Who knows if this kind of things have been happening over the years? Because if this woman did not notice it, or if this woman, if somebody was, if those people who make the certificates for him, I want to find one certificate to buy a party by being in sorrow. Adafunyi Alub Bode Thomas. It's a big issue, but some people want to overlook it. A whole military soldier for that matter of a country, and people are registering into they are applying to be military or to be soldiers with a different identity. What if foreigners also are registering like that? Who even know if these are not foreigners? If they are not from Niger, if they are not from other place, just mentioning that they are from so place. How many of them do we know that have been recruited in this manner into the Nigerian army? How many of these people? Because if this woman has not made this video, ọ̀pọ̀lọpọ̀ yín ò ní mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ò ní mọ̀, ànímọ̀ pé wàhálà ń wọlé bọ̀ díẹ̀díẹ̀. Mo sọ síwájú lẹ́ẹ̀kan pé God forbid pé any problem ṣe láàrin Yorùbá àti àwọn Haúsá or àwọn ẹ̀yà míì. Ẹ rò pé àwọn sójà yìí ẹ rò pé wọ́n máa support Yorùbá bí? Despite the fact that they are operating on Yoruba land, you think they will support Yoruba? Ibi tọ́rọ̀ yẹn lọ gangan kò ṣe pé àmọ́, but if we begin to say it, they will say that we are just we are sunny. One and predict. But we know what is behind all of this. But I just hope that these people who is trying to do this will be brought to book. And if they are not brought to book, I want every leader in Yoruba land, that's the video yìí, let them see this video and let them call attention of anybody who is in charge of this recruitment, anybody who is in charge of issuing that certificate. People want to notice this is a big threat in Yoruba land, if you don't know. And this is not the first time. Yes, it's not the first time, and it will continue to happen if our people, if our leaders in Southwest continue to keep mute as if there's nothing happening. But I want to assure you, ẹ̀yin tẹ́ jẹ́ leader lẹ́ Yorùbá, tẹ́ bá gbèsè lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, tẹ́ bá gbèsè the good for all of us. Tẹ́ bá gbèsè, mo ti máa ń sọ, àfàìmọ̀ kó má padà fi Fúlàní replace ẹlòmíì lórí ní position tó wà. Àfàìmọ̀ kó bá jẹ́ pé Fúlàní or other indigenous or other tribes ló máa padà máa represent ọ̀pọ̀lọpọ̀ yín ilẹ̀ Yorùbá. Tí yóò bá ti lè mú kí Fúlàní máa di Sẹ́ríkì ilẹ̀ Yorùbá, tí wọ́n ti ń ní emir ilẹ̀ Yorùbá, if you don't know the Fulani history, just know it that tí Fulani bá ti láti lè fún Fulani ní àyè kékeré kan báyìí níbì kan, they want to make sure that they take all that space from you, the owner. So position tí wọ́n rò pé wà ń sìn yẹn tó yẹ kó wọ́n ni ìwọ náà wá bẹ̀ pé bàbá ẹjọ́ a ní ilẹ̀ kékeré kan mi wá báyìí ẹgbà nǹkan báyìí kẹ fún wa nílẹ̀ yẹn, and you think because you think you want to accommodate people, ẹ fẹ́ kọ́ ọ̀yàn mọ́ra àbí torí pé ó ní àǹfààní kan tó fẹ́ ṣe fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá leaders là ń gbọ́ àwọn tó jẹ́ pé even ọba àwọn baálẹ̀, some of them wọ́n á kó màálù fún àwọn Fúlàní kọ́ bá wọn máa sìn, and in trade of that láti fi trade pé okay táwa ti fún yín àwọn a máa fún yín lẹ̀ ẹ̀yin ẹ bá máa sin màálù mi, ẹ bá máa sin màálù mi, forgetting the danger are involved, because ọ̀pọ̀lọpọ̀ yóò mọ danger tó wà involved pé kí ẹ máa fún àwọn àjòjì nílẹ̀ yín. And I've been saying it and I've continued to say it. I'll still send this message to everybody tó ń ta ilẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Any of you tẹ́ ń ta ilẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, bàbá yín jogún ilẹ̀ fún yín, is good thing. It's better for you to lease your land to people than selling it off. You might be thinking that ilẹ̀ yìí ó wọnú gbó lẹ́ni, but I can assure you that in the next 20 years, ilẹ̀ tó rò pé wọnú gbó yẹn ó máa dìgboro díẹ̀díẹ̀. So if you lease your land, you continue to lease to eternity.
But when you sell your land off at once, forget it. And the most dangerous part ni pé when you sell your land to any stranger, in fact, tó bá ṣì tà fún ọmọ Yorùbá, ó sì tún sànṣẹ́. But when you sell your land to any stranger, tó bá ti talẹ̀ fún àjòjì, yálà ó tà fún ọmọ Igbo ni o, mi ò hate ọmọ Igbo, mi ò dislike anybody o, but I'm talking about retaining your heritage, retaining your inheritance. Tó bá ti lè ta ilẹ̀ fún ọmọ ìlú bòmíì, kí má dárúkọ anybody mọ́. Tó bá ti lè mú kó o talẹ̀ fún ọmọ míì, fún àjòjì lórí ilẹ̀ yín, then just know that ilẹ̀ yẹn kò ń ṣe ti tiẹ̀ mọ́. Àwọn ọmọ ẹ ò lè rí kankan dé bá, because ìwọ ti talẹ̀ yẹn ń sìn. Àwọn mi tí ètò yìí bá dé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ̀ àwọn ogun tó máa náà wọ́n talẹ̀, à ń talẹ̀ kinní kan, à ń ṣe discount, à ń ṣe ẹ̀dínwó. If you keep selling off your heritage, the reason why you are called Yoruba man today is because you have a land, you have a language. Ṣé àdèmọ̀ pé oríṣiríṣi ọ̀nà ló ti ń gbà pa iná ìran Yorùbá díẹ̀díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò lè sọ Yorùbá tó jágere mọ́. Irú ẹ̀gbọ́n àfẹ́ta wa yìí náà. Now, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò lè sọ Yorùbá dáadáa mọ́. Ẹlòmíì torí pé ó jẹ́ Kìrìsìtẹ́nì àbó jẹ́ Mùsùlùmí, orúkọ Yorùbá, ẹlòmíì ò jẹ́ orúkọ Yorùbá mọ́. Because you think that ẹlẹ́sìn kan ni ẹ́, because of that, o gbọ́dọ̀ lórúkọ tó bá ẹ̀sìn yẹn lọ, àfi bẹ́ẹ̀ ni pé orúkọ yẹn ẹ̀sìn yẹn ló bá wá. Meanwhile, that name you are answering, you thinking that you are answering a religious name. It's not a religious name. It's a name for some people where your religion comes from. Orúkọ tó pọ̀lọpọ̀ yín jẹ́ lẹ́ni, tẹ̀rù pé ẹ̀ ń jẹ́ orúkọ ẹ̀sìn. Orúkọ yẹn ẹ̀ ń jẹ́ orúkọ yẹn torí pé ibi tẹ́sìn ti wá, ó ti wá ní kò túmọ̀ sí pé orúkọ ẹ̀sìn lẹ́ ń jẹ́. No. But all of those things is just a way to make sure that your heritage, your name goes to extinction. Tó bá yẹ ńgbà tó pọ̀lọpọ̀ tó jọmọ Yorùbá, ìwọ tó yẹ kó máa pè ní Àbíkẹ́ Adéwálé, tó bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ Muftau Adéwálé, before you know it, Muftau yẹn náà ọ̀pọ̀lọpọ̀ máa mọ̀ ẹ́ sí. And tí ó bá wà padà di in 2 generations after you, tí wọ́n bá ti lọ tán, tí wọ́n bá ti bímọ, tọ́wọ́n ẹ bá ti bímọ, tí àwọn ọmọ yẹn náà bá ti bímọ, tó bá yá wọ́n lè má jẹ́ orúkọ bàbá ńlá yín mọ́, orúkọ títí ẹ Muftau yẹn náà máa padà máa jẹ́. Wọ́n á máa jẹ́ orúkọ Muftau yẹn pẹ̀lú ẹ̀sìn kẹ́sìn táwọn náà bá wá ṣe ń gbà yẹn. Bóyá lómi ni wọ́n máa padà máa jẹ́ Muftau Michael. Ọ̀bíkẹ́ lómi máa jẹ́ Rashid Ismail, because you think that you are answering your religious name, and jẹ́ orúkọ ẹ̀sìn, ó ń jẹ́ orúkọ olórúkọ ńlùbọ̀mí ni, just because the religion tó ń practice ó wá láti ìlú yẹn ló ṣe ń jẹ́ orúkọ yẹn ń sìn. Now, ká má yapa lórí topic tá à ń treat. These people, these soldiers must be called into order. Àwọn tó ń ṣe recruitment yẹn, this matter should not stop here. And that's why I said all of us should help us tag the Lagos State Governor, the chairman Oshodi. Ẹ jẹ́ kí n wo àwọn orúkọ tó wà níbẹ̀ yẹn, àwọn orúkọ tó wà ní certificate wọn tá à ń rí lẹ́ẹ̀kan yẹn. Ibi tó ní káàkiri wọn ti wá. What local government? Where are you from? I'm from My 12. Where are you from originally? Kaduna State. From where? Kaduna State. Ademola Adebayo, only you are saying nonsense. What of Igbos with Lagos citizenship? Now, the problem is this. Ṣé ó yẹ kí Igbos kó ní citizenship Lagos? Are Igbos supposed to have citizenship of Lagos? If they're having it, does that mean it's justified having it? If you have seen some people having citizenship of Lagos, that means they are not Igbos. If they are Igbos, they should not have citizenship of Lagos. If they are proud, if they are even proud of being an Igbo person, why would they say they are Yorubas? Hausa better, my brother. It doesn't matter. The bone of contention is not who is better or ṣé torí àwọn kan ní àbáwọn kan ní. That problem ta ní Nigeria most time ní lélẹ́yìí. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀,
a máa sọ pé ẹ ṣèbí ẹnìkan ẹni lágbájá náà báyìí òun náà ṣe báyìí ṣèbí táwọn ẹdùn náà ó ṣe báyìí báyìí. Does that justify pé nǹkan yẹn right àbí nǹkan yẹn ò dáa? That is the bone of contention. It's not as if pé it's not about pé as some people also have this citizenship. Some people also claim this. If they are claiming it, does that justify pé they are entitled to it or not? That's my own preaching. I'm not saying this. I love everybody equally. In fact, ṣebí ọ̀pọ̀lọpọ̀ wa náà lọ sí ìlú bòmíì tá à ń gbé ń bẹ̀. So, but we will never claim that. We will never claim that we are indigene or citizenship of this. In fact, when they except countries who give you nationality. Okay, want nationalize there, okay, but before they nationalize you, are they doing it the right way? There are criteria that you have to go through or that you have to meet. Kí any country tó lè fún nationalization ìlú wọn. So are these people going through that process before applying for a soldier? If you are in Lagos and you are speaking against this video, okay, only you have not seen anything yet. Please enlighten us more. I wish to know more. I wish to see more, because Ankota Wansoyi is because of what we have heard behind the scene and what we have been seeing before now. So if some of you have more information, you can send to us. So if some of us have the courage and the time to come and see to come and talk about what is happening, to come and call attention of people who matters in situation like this, then you should not discourage us. So if you have any information you know it is important for the public, give it out. So once upon Warabi, some of these people are from Kaduna, some of them are from Kano, and they are claiming that, in fact, they are claiming that they are Lagos indigenes. Do you know what they mean? That is indigenous people of Lagos. Some people don't know what it means. So to be an indigenous person of a land. Before you know it, this kind of people will tell you later, we pay I want no ni right láti the governor ni Lagos State. They will tell you they have right to become governor because they are indigenes. If they are not checkmated, if they are not checking on this, these people will be claiming that in fact, if care is not taken, as long as they claim that they are Lagos indigene, you know, I can't be a question of what you talk about Yoruba. Give them 20 more years. What is Yoruba? They will tell you that they are indigene of Lagos and they can become king in Lagos. Then you will know the kind of problem awaiting Yorubas in the future. This document was printed from Cyber Cafe. The offenders confirmed that by themselves. It's not right at all. So that is why they have to be checkmated. They have to be questioned. They have to go. In fact, the governor must see to the end of this. Governor of Lagos State, because he is the chief officer of Lagos State, and the president, if possible, must be involved, because if he is the chief armed commander, chief in commander of armed forces. Sorry, he has to be involved, so that these things like this will not continue to repeat itself. Because if this goes scot-free, more people will do this, and the danger to Waju is my own fear. Igos are the evil tribes dragging Lagos with Yoruba and Hausa Fulani. Igos are more dangerous and they are threats. Mr. Ademola Adebayo, I'm not arguing this with you. I'm not arguing this with you at all. If you say some people are dangerous, I agree. The problem is that we should not leave our heritage. We should not leave what belongs to us to other people. Because torí ẹni kọ́ la ṣe ń sọ̀rọ̀ tá à ń sọ yìí, torí ọjọ́ ọ̀la ni, and ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó lè má tí máa take effect in the next 10 years. Ó lè má tí máa take effect in the next 20 years. Irú
irú àwọn ilé tó wà ń bẹ yìí sìn tó ń claim indigene yìí ṣe nǹkan àwọn náà tó bá wọ́n máa bímọ and their children automatically will become indigene if they are not checkmated, if this their certificate is not questioned. Automatically àwọn ọmọ wọn ti di indigene. That is why some people don't know. Just like tó bá fún anybody ní nationality ní any country in the world, immediately you have a child in that country, automatic kini ni kò ṣe ń bó ṣe processing kankan mọ́. Your children they are already indigenes. Now look at them. By the time they are beginning to have offspring in our land, they will begin to stand that. They will begin to drag every position. They will start dragging those positions with your children. Meanwhile, you would think that they are also indigenous because their certificate portray that they are indigenous. If they are not checkmated now, if they are not checked now, their certificate is portraying that they are indigenous. Meanwhile, they are not indigenous. And this matter is bigger than the way we are looking at it. Yoruba must wake up now. Not only when Sunday Igboho warned us about these people, all of Yoruba go against him. Definitely we are under attack. So we are not saying anything yet. That's my fear because our children's future is at risk. That is where my concern is also at. Táwọn ọmọ Arabi bá bẹ̀ sí ní dàgbà nílẹ̀ Yorùbá, àwọn automatically wọ́n ti di indigene nìyẹn. Any right you claim that you have as a Yoruba person, they also have the right because that their certificate has justified them. Because their certificate has justified them. They have evidence to prove for it. And ṣé ẹ mọ̀ pé àwọn kan báyìí ẹsẹ̀kẹsẹ̀ tó ṣẹlẹ̀ ńsìn, we will not see it as big deal. But in the nearest future, those are the things tó ń ṣẹlẹ̀ sáwọn some of our leaders táṣìírí wọn tún sìn táwọn ní ẹlòmíì ó yá lọ mú certificate kìíní kan wá lọ mú certificate àwo wá. At the end of the day, one find out pé àwọn certificate yẹn fake ni. But this one will seem to be original then. All the certificates now will look like original, will seem to be original because it was authenticated by the local government. Or stamped by the local government of those places, not claim. Authenticated, stamped by those local governments. So it will be seen as original, as authentic. They will be seen as what they call themselves. Àwọn tó bá fẹ́ pè wọlé ẹ jẹ́ ká gba call mélòó kan. So wọ́n máa rí wọn gẹ́gẹ́ bíi pé ọmọ Yorùbá ni wọ́n. So if tó bá sọ pé ẹ fẹ́ jọba lẹ̀ Yorùbá, they will also come out pé àwọn náà lẹ́tọ̀ọ́ ọmọ Yorùbá làwọn. The only thing ni pé nísinsìnyí ó lè má ṣe é ṣe because wọn ti gbọ́ Yorùbá ń sìn. But nígbà tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbélé ilẹ̀ Yorùbá ń sìn, tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbélé Yorùbá after some 10 years, wọ́n ti máa sọ Yorùbá. Meanwhile, àwọn ọmọ tó bá bí sílẹ̀ Yorùbá automatically náà ọmọ yẹn máa gbọ́ Yorùbá. But some of you will not think about it. Now, if you are from Ade family and your father is a king and it's supposed to be your turn to become a king, just like this my brother Ademola Adebayo, just like you are from the royal family, then these people's children will begin to drag those positions with you because they are from Yoruba land, as their documents claim. They will tell you that they are also Yorubas and they are also entitled to become a king. They will be entitled to become House of Rep member. They will be entitled to become anything they want to be. Hello, ẹ káàbọ̀ sórí ètò. Hello, bàbá mi. Ẹ káalẹ́ sà. Àwa nìyẹn. Àmì ẹ̀ pọ̀. Ohun tá à ń fẹ́ lágbára Ọlọ́run ṣe fún wa. Àmì àṣẹ. Ṣé rí ohun tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ọ̀pọ̀ díẹ̀. Ẹ jẹ́ àgbọ̀. Ṣé rí alákọ̀ọ́kọ́ náà ó tó ṣẹlẹ̀ yìí tí ó bá sọ́wọ́ ọmọ onílé ń bẹ̀ kò lè ṣẹlẹ̀ láyéláyé kò lè ṣẹlẹ̀ tí ó bá sọ́wọ́ ọmọ onílé ń bẹ̀. Àwọn olójú kòkòrò ọmọ onílé tí ó bá ti rú wọn bẹ̀ àti wípé àtúwá dúpẹ́ fọ́nà pé irú obìnrin yìí. Ọlọ́run abá mi bless obìnrin ẹni tó bá wà.
àní kọ́ lọ́wọ́ bá wa dáàbò bò kọ́ lọ́wọ́ bá wa dáàbò bò tọ́ra mọ mẹ́nìmẹ́nì irú wọn tó ṣe wípé ètí irú obìnrin yìí ṣe ọlọ́mọ jẹ́ kí nǹkan mi ò tiẹ̀ yẹn jáde fún irú obìnrin yẹn. tó yé yín. bẹ́ẹ̀ni. because ọ̀pọ̀lọpọ̀ àwọn kí nǹkan báyìí ti ṣẹlẹ̀ gidi sẹ́yìn o tó ṣe wípé tó bá ṣe wípé àwọn bí alábọ̀dọ̀ ọmọ Yorùbá tàbí bí irú ọmọ bí Haúsá iná ló ṣèwádìí ọ̀rọ̀ lẹ́nu irú àwọn ará bíbà yìí Yorùbá wọlé náà bá tó ṣe jẹ lọ nìyẹn o ọ̀pọ̀lọpọ̀ irú rẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́yìn ní gbogbo ilẹ̀ Yorùbá káàkiri o tó fi mọ́ di ọlọ́pàá gan tó fi mọ́ ọlọ́pàá irú àwọn ará bíbá ní ìsìn yìí ta ló mọ̀ bọ́yá yẹn láti Africa country míì ni ẹ ti kó wọn wá wọ́n pọ̀ nínú ológun Nàìjíríà báyẹn nílẹ̀ Yorùbá báyẹn o nínú iṣẹ́ ológun o bẹ́ẹ̀ ni ẹ pọ̀ nínú ọlọ́pàá náà o wọ́n pọ̀ nínú ọlọ́pàá náà tẹ́ ẹ bá sì wò dáadáa ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ́jà Nàìjíríà yẹn àwọn tí wọ́n wà nílẹ̀ Yorùbá yẹn náà tó ti pẹ́ bẹ̀ yẹn irú tó ṣẹlẹ̀ yìí ó wà nínú àwọn yẹn náà o téèyàn ọmọ bí wọ́n ti rúmọ́ tí wọ́n fi wọ sí àmì tí wọ́n ti kílè mú fọ́mọ Yorùbá láwọn ara àwọn tá à ń fèsì nínú pé abẹ́gbalẹ̀ Yorùbá gan nìyẹn o kí wọ́n máa jẹ́ ọkọ Yorùbá tí wọ́n sì ṣe Yorùbá ara tá à ń sọ nù ó dá náà nísìnyí bàbá Tinubu bí wọ́n ti wà yẹn bí wọ́n ti jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀tọ́ olórí gidi tí ń pèrè ní pírẹsidẹ́ǹtì ó yẹ kí wọ́n mọ ní stéètì kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Haúsá ó yẹ kí bàbá Tinubu lè mọ iye sọ́jà tó wà ní stéètì kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Haúsá káàkiri tí mọ ògbólẹ̀ Yorùbá ògbólẹ̀ Ìgbò ìjẹ́ ni wọ́n mọ̀ tí wọ́n mọ iye sọ́jà tí àwọn lè mọ iye sọ́jà wọ́n mọ iye sọ́jà tó wà ní Èkó nìkan lásán gan kátó wá ń bèèrè pé wọ́n mọ gbogbo tó wà ní gbogbo stéètì ní ilẹ̀ Haúsá káàkiri wọ́n lẹ́tọ̀ọ́ láti wádìí pé ìwọ bóòni wọ́n ti wọ́n tẹ sọ́jà ọ̀nà wo ló gbà wọ́ ìjẹ́ ń pèlò lórí inú tó fi dórí ọlọ́pàá ìjẹ́ ń pèlò lórí inú mo tó wá lọ sórí ọ̀gá olórí àmì náà jẹ́ ń pè ní lágbájájá lọ́mọ Yorùbá ni wọ́n tẹ́rí àníṣe gbogbo lágbára Ọlọ́run fa Yorùbá gbà ó àá ṣe DNA àbíkílẹ̀ mọ́ pé DNA test àbíkílẹ̀ mọ́ pé ó. bẹ́ẹ̀ni very necessary. very very necessary. ọlọ́ọ̀bá gbọ́ ìjọ jẹ́ ká ṣe gangan ni tó wà lẹ́yìn. torí orúkọ báyìí bẹ́ẹ̀ni. because àwọn ọmọ àlè tí wọ́n ti gbọ́ Yorùbá tó ti ń pààrọ̀ pé Yorùbá ni wọ́n tó ti ń pé wọ́n wà lára àwọn tí wọ́n ń darí wa nílẹ̀ Yorùbá wọ́n pọ̀ láàrin wa. bẹ́ẹ̀ni. ẹ má jẹ́ ń parọ́ fún yín. bẹ́ẹ̀ni. tó ti ń pé àwọn gangan ní ń wọ̀rí wa tó ti ń pé wọn ò sábẹ̀ sílùú yẹn ó pin káàkiri àwọn ọmọ bàtẹ́ tú. báwọn ètò òrìjìnà ọmọ Yorùbá gangan. because wọ́n ti pẹ́ láàrin wa gidigidi irú àwa yìí gan wọn ò tí ì bí wa àwọn àti ìbírú àwa yìí táwọn tí wọ́n ti wà nílẹ̀ Yorùbá tó ṣe fún wọn ti gbọ́ Yorùbá ju Yorùbá gangan lọ tí wọ́n ti kílèmù Yorùbá iná lọ jẹ́ kí gbèsè ayé àwọn ọmọ Yorùbá kọ́ da báyìí tá a gbọ́dọ̀ wí kókó ẹ̀ òótọ́ jẹ́ kí gbèsè ayé ilẹ̀ Yorùbá kó débi tá a ti bá lónìí ibi tá a ti bá lónìí yìí òótọ́ jẹ́ kó débẹ̀ ni o torí wípé àwọn ọmọ kìí ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pè lórí wa ọ̀pọ̀lọpọ̀ wọn bàbá mi àṣírí ó tún gbọ́ bá yàtẹ̀ ẹ máa wò kọ́ lọ́wọ́ tètè fún wa ní orílẹ̀-èdè wa gbà. àmín. ṣùgbọ́n kì wá sẹ́nu lásán láti máa sọ pé Yorùbá nation kìnìkan ṣùgbọ́n ibo yẹn bá tún ti tiwọn. mélòó gan ni ẹ fẹ́ jẹ́ kí sọ́jà ọ̀pá nínú wa mélòó ni ẹ fẹ́ jẹ́ kọ́ lọ́kọ̀ tó bá ṣẹlẹ̀ tán ọlọ́pàá Yorùbá gan sọ́jà Yorùbá gan tó jọ ọmọ ọkọ Yorùbá òun gan náà kò ní òun náà mọ̀ wípé tó bá ṣẹlẹ̀ tán tí wọ́n bá pa àwọn ọmọ ìran wọn tán òun gangan ni wọ́n wà fàbọ̀ sí padà tó bá ṣẹlẹ̀ tán. torọ́ mọ̀ pé àwọn sójà tó bá jẹ́ ti Yorùbá wọ́n á fẹ́ defend ọmọ Yorùbá if there's any problem. dáadáa náà kí wọ́n máa rò pé bóyá bí ìran ogun tí wọ́n bá yí gbòjà ní ìran ogun ojúkú ni o eléyìí ò lè rí bẹ́ẹ̀ o tó bá ṣẹlẹ̀ tán gbogbo ìlú ó dàrú. ìjà gbogbo èèyàn ni tó fẹ́ ṣẹlẹ̀ yìí kì í ṣe bí ìgbàdì tí ẹjọ́ dáwọ́ pọ̀ lórí Ìgbò nìkan o
ní ayé tójú kú kété ti gbà yẹn lélẹ́yìí o tó bá ṣẹlẹ̀ tán gbogbo Nàìjíríà ó dàrú ọlọ́ọ̀bá gbọ́ torí bìkọ́ ní ìjà náà jàforí mi ní tó fẹ́ ṣẹlẹ̀ yìí ọlọ́ọ̀bá gbọ́ ẹni gómìnà ọ pírẹsidẹ́ǹtì ọ sẹ́nitọ̀ tó bá sì ṣàwá ìlú táwa wà yìí á mọ gún wọn pa ni ọlọ́ọ̀bá gbọ́ táwọn ìlú àwọn òyìnbó náà mọ̀ wọ́n mọ̀ àwọn sẹ́nitọ̀ tó bá sì ṣàwá ìlú táwa wà yìí kò tẹ̀ tó jẹ́ ẹ̀fẹ́ ṣe ìkọ́ àwọn ọmọ ẹ̀kọ́ á mọ gún wọn pa ni ìta bá sì rí ọmọ rẹ̀ nínú wọn á mọ pa àwọn ọmọ wọn ni ọlọ́ọ̀bá gbọ́ àtàwọn ọba kí gbogbo wọn tí wọ́n mọ gbọ́ báyìí kí wọ́n mọ̀ rò pé bọ́yá bí ìlú òyìnbó jẹ́ bí Nàìjíríà tí wọ́n bá dà tí wàhálà bá ṣẹlẹ̀ tán nílùú tí wọ́n jẹ́ kó kálukọ́ lọ́ọ̀lọ́ rẹ̀ wọ̀rọ̀wọ́ tí wọ́n bá fi gbogbo tí wọ́n bá fi gbogbo wúrú èrú ojú kòkòrò yìí tí wọ́n fi ń dànà tí wọ́n fi fẹ́ dá wàhálà lẹ̀ yìí tó bá ṣẹlẹ̀ tán tí wọ́n bá bí wọn dá tí wọ́n sáwá bíbà yìí ní tá a bá rí àmọ́ pa gbogbo wọn ni ọlọ́ọ̀bá gbọ́ ní tá a bá sì rí ọmọ wọn pípa láàmú pa ọmọ wọn tẹ̀lé wọn. lágbájá gẹ́gẹ́ tó tó kí wọ́n jẹ́ bàbá lágbájá bí kí wọ́n gbẹ̀jẹ̀ tó lórí àmì táwọn gẹ́gẹ́ tí wọ́n lè sọ pé iye sójà tó wà ní gbogbo ní stéètì kọ̀ọ̀kan ní ilẹ̀ Haúsá ni bẹ́ẹ̀ sì láàjọ lórí àmì. táwọn àwọn tí wọ́n kó wá láti Áfíríkà kọ́ńtì mi àwọn Fúlàní gbogbo ẹ̀ mọ́ra wọn Senegal wọ́n wá máa kílèmù citizenship nílẹ̀ Yorùbá wọ́n máa ti wọ àmì èyí tí wàá fi ó ti fi òkodoro ọ̀rọ̀ hàn wípé irú wọn ti pọ̀ tí wọ́n ti fi jẹ lọ bàbá mi ẹ jọ mo fún àtọmọdé yín lẹ́nu mo rí kọ́mẹ̀ntì ẹnìkan ní láìpẹ́ yìí mo fẹ́ attend sí kọ́mẹ̀ntì yẹn ẹni integration is an important part of development in any country. I think that's what you want to say. You are just speaking from an hatred point of view. Now, the point is that anybody can become a soldier in any country. Ara ọmọ Yorùbá, àbá ọmọ Nàìjíríà míì tí wọ́n jẹ́ soldier, tí wọ́n jẹ́ army ní America. It's not a big deal. But why identify yourself as what you are not? Tí o bá sí nǹkan míì tó wà ń bẹ̀ wáyé tó jẹ́ pé òun sọ pé ọmọ indigenous Yorùbá ni ẹ́. àlọ́pọ̀ òpònú tó bá ti kó ìdíjìnà ọmọ Yorùbá ni kò bá sọ òdodo ọ̀rọ̀ àbí tá à ń sọ òye òkè báwo ni wà òkè sí ìlú kan náà lájọ wà báwo ni ẹ̀yà rẹ èdè rẹ tó ṣe pédè rẹ báwo ni wàá ṣe change ẹ báwo lo èdè rẹ ló yẹ kó lọ́nà ṣé bá Haúsá ni Haúsá náà ló yẹ kó wà nínú certificate rẹ àbí ó ti lè change ẹ̀yà rẹ kí ó wà change ẹsẹ̀ yà mí ẹni tí ń kọ̀kọ̀ púpọ̀ yẹn ó dàbí pé ara àwọn ọmọ àlè tá à ń sọnù ó dàbí padà àwọn ọmọ àlè àwọn alábọ̀dé tá à ń sọnù. Now hold on ṣé mọ̀ pé federal government wọ́n ti yọ column state of origin kí náà ti ń pè é state of origin wọ́n ti yọ kúrò nínú kí náà ti máa ń pè é àwọn question kan máa ń béèrè when you want to apply for any position in Nigeria wọ́n ti yọ kúrò ń bẹ̀. Now why tán fi yọ state of origin yẹn kúrò ń bẹ̀? Why tán fi yọ kúrò ń bẹ̀? If there's nothing hidden, why that means ẹ kàn fẹ́ kó ẹyẹ lépọ̀ má dìyẹ. Wọ́n fẹ́ kọ ẹyẹ lépọ̀ má jẹ síbẹ̀ ti rí sẹ́. ààrẹ ní amúnà agbọ́ba ní yìí ti búra tẹ̀ wá jẹ yẹn ara àwọn wùrú parọ́ ààrẹ nù ìbúra tẹ̀ wá jẹ ara wùrú. àwọn balẹ̀ Yorùbá sìn ẹ wá gbogbo ilẹ̀ Yorùbá títí ẹ̀rọ ọmọ Yorùbá kan tó yanrantí tẹ́lẹ̀ fi jẹ́ oyè gbọ́ba níyì. Kí ni Buratai mọ̀ nípa tradition ilẹ̀ yín tó fi jẹ́ pò ní ó tọ́ sí láti jẹ gbọ́ba níyì? Kí ló mọ̀ nípa culture yín àti tradition yín òun ní gbọ́ba níyì wá tọ́ sí? Ẹ máa tọra yín ẹlòmíì yín sẹ́ fúnra yín lẹ máa fi ọwọ́ ara yín gbé adé fún Fúlàní tásìkò bá tó. Fúnra yín ẹ̀yin ọba yẹn ẹ máa padà fọwọ́ ara yín gbé adé fún Fúlàní tásìkò bá tó ni. Ìtẹ́tẹ́ jókòó sí yẹn tẹ́ pé tọrọ kọ́bọ̀ tó ń fún yín ó ràn mọ́ yín lójú yẹn fúnra yín lẹ máa padà gbé kíní yẹn fún wọn tó bá yá ẹ máa wòran bọ̀ ẹ máa bọ̀rọ̀ yín bọ̀. òpònú tẹ lọ kọ́mẹ́ǹtì òfòtẹ́ ní ẹ̀sìn yìí nígbà tí wọ́n bí àwọn Haúsá yẹn léèrè oníṣẹ́ tí wọ́n sọ Yorùbá fún wọn ǹjẹ́ ni wọ́n gbọ́ Yorùbá tí wọ́n sọ fún wọn. Wọ́n lè gbọ́
wọ́n lè gbọ́. Kí wọ́n sọ́pọ̀nù yẹn tí kò yé ni tó bá ti fóun èso ọmọ Haúsá. Ẹ má bínú bàbá. Any country, Ademola, Adebayo, you say you guys are racist. Okay, any country in the world, tó bá máa fi ẹ́ sí Nigeria, sí sójà wọn, sí àmì wọn, o gbọ́dọ̀ gbédè wọn, ó yàtọ̀ sọ nǹkan míì. O gbọ́dọ̀ gbọ́ èdè wọn. One of the first criteria, if either you want to become a soldier or you want to be given a nationality of that place, you must understand their language first. So tell me that is not true. Because you saying that because I have the racist. That's what I've been saying. Now tell me that Kotimoso, you're right. Any country, if you want to become a soldier in their country, you want to become a nationality of that country. In fact, our criteria to gbọ́dọ̀ ní ni pé gbọ́dọ̀ gbé ìlú yẹn. Bàbá mi òponu tó kọ́mẹ̀ntì yẹn ọ̀tàn pọ̀ má. And you are calling yourself Ademola Adebayo. Obviously, you are not a Yoruba person. No, kì í ṣe Yorùbá ara wọn nù ọkàn gbókọ Yorùbá lérí ni kì í ṣe Yorùbá alára wọn tá à ń sọ nù bóyá ìyá rẹ̀ fẹ́ Fúlàní. So opportunity yẹn ni ìyá rẹ̀ wá fi polókọ Yorùbá yẹn àbí bàbá ẹ̀ fẹ́ Fúlàní opportunity yẹn ni bàbá ẹ̀ fi polókọ Yorùbá yẹn. Ètò ìfà nìyẹn irú wọn ni ẹ máa hùwà báyẹn. Ẹ ṣé gan bàbá, ẹ jẹ́ kí n dáhùn kọ́ lẹ́nu ní ìtò wọlé. Ẹ lè rí wọn nídìí òtítọ́ àwa ò fẹ́ wà Nàìjíríà mọ́ wà Nàìjíríà ti báyé lẹ Yorùbá jẹ́ àfẹ́ mọ́ ṣé dandan ni Ìgbò láwọn fẹ́ lọ Yorùbá láwọn fẹ́ lọ kí ló dé táwọn Haúsá kí ló dé táwọn òní táwọn ọ̀sọ́ fáwọn lọ àfẹ́ wà Nàìjíríà mọ́ ó ní kálukú ọmọ lọ díẹ̀. Did he become the governor? Àgbèdè ara wa ìlú tí wọn bá kí ìlú téèyàn bá ti gbọ́ èdè ara èèyàn ìlú yẹn ò lè ní lọ síwájú òun kálukú ló nílẹ̀ tiẹ̀ lọ́mọ bíi tílẹ̀ rẹ̀ dé ló ní báńdùrì tiẹ̀ ìlú tí wọn bá ti téèyàn bá ti gbèdè ara èèyàn kò sí bí ìlú ṣe fẹ́ ní lọ síwájú láyé. Ẹ ṣé gan bàbá, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n tún dáhùn kọ́lẹ̀ lómi. Ẹ ṣé gan. Nǹkan tẹ́mi ọkàn láti ní gbogbo ọmọ ọkọ Yorùbá pápá ká mọ gbáradì ọlọ́ọ̀bá gbọ́ èyí tí ọba ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ èyí tí ọba tiẹ̀ bàjẹ́ kó bàjẹ́ níbi tá a dé yìí o ọlọ́ọ̀bá gbọ́ àwọn arábíbà fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́ni tágẹ́tì wọn nu wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́ni. Kò lè yá àwọn kan. Ẹ ṣé gan bàbá, ẹ ṣé gan. Ẹ tún lè pè padà tó bá ṣeé ṣe. Ẹ jẹ́ kí n dáhùn kọ́ tó ti ń pè mí látẹ̀kọ́. Ẹ ṣé gan. Hello my brother, ẹ kálẹ́ sá o. Ó ti cut. So gbogbo tá à ń sọ ó dàbí ìsọkúsọ létí àwọn kan, ó dàbí pé ìkórìíra ara ẹni kórìíra anybody. Igbo no want to go, they are just lying to Biafra. Hausa want to go, it's Fulani and Igbo will be the problem. Hello Mr. Femi ẹ kálẹ́ sà. Ọlọ́run ló ń tó ẹ kújọ́ mẹ́ta kú àlàjá ọdún. Happy New Year, brother mi Yoruba space. You're welcome sir, I wish you the same. Ọlọ́run ní pàlàkà ẹ̀yìn, òun yóò ní ha ọ. Àmín bàbá, àmín. Ẹ kú updating. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ fi lára statement yín, ẹ fi ibi kankan fẹ̀mí ń bẹ̀. Ẹ sọ wípé káwọn àgbààgbà wa, káwọn bá ti wá nǹkan ṣe lórí ẹjọ́. Ẹ̀yin nígbàgbọ́ pé a ní àgbààgbà ńlẹ̀ Yorùbá. Aṣáà láwọn kan tá a pè lágbààgbà ńlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ó ní àgbàlagbà tẹ́mi rí nílẹ̀ Yorùbá tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá òun ni bàbá Bánjí Akíntóyè àti bàbá wa Sunday Igboho. Àwọn méjì tẹ́mi lè fi yan gan nìyẹn àtàwọn tó ń bá wọn ṣiṣẹ́ papọ̀. Àwọn lé àgbààgbà tí mo mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ ìran Yorùbá. Tẹ́yìn bá ń sọ̀rọ̀ àgbààgbà tó wà nílé ẹ̀ ń darí ọ̀rọ̀ yẹn sí ọ̀wọ́ ọba. Ṣé ọba tó ti ń ta ogún ilẹ̀ Yorùbá lójú àwa youths lẹ́yìn tún ń pè? Bàbá kò jẹ́ ká ṣe ọ̀rọ̀ certificate ẹ̀rí yìí. Bẹ́ẹ̀ni. Tẹ́ bá rántí bàbá wa Akíntóyè, wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀ nígbà tí Buhari fẹ́ ka sẹ́ńsọ̀ gbà yẹn. Tẹ́ bá rántí nígbà tí Buhari fẹ́ ka sẹ́ńsọ̀ tí bàbá ń sọ ń bẹ̀ wípé nínú sẹ́ńsọ̀ yẹn. Bẹ́ẹ̀ni. Nǹkan tó máa kọ síbẹ̀ pé àwọn Fúlàní máa claim pé wọ́n máa kan state of origin wọn Ogun state Lagos state ṣètìrí pé òun ló happen sẹ́yìn ṣètìrí pé ọ̀rọ̀ tí bàbá yẹn bá sọ jáde ẹgbẹ́ ìṣeré bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ńlá ni. ẹ bá wọ́n yẹ. ṣó ti ọ̀rọ̀ tí bàbá yẹn bá sọ jáde wọ́n ti rí ọ̀kan wọ́n ti rí nǹkan tó ń lọ wọ́n ti sọ lọ́jọ́ yẹn náà pé
Tinubu tó kàn lọ bẹ̀ kò lè rí dùn ṣe àwọn nǹkan tó máa ń dùn mí lọ́rọ̀ wọn èèyàn ni wípé kíní yẹn dẹ́yìn máa ń dùn mí nísìnyí níbí náà ní Amẹ́ríkà táwọn ẹ̀ máa ń bá wọn èèyàn ágì lórí ẹ̀. Wọ́n ní ẹ̀ ń fi one state wé odindi 36 states. Ẹ̀ ní bàbá wà ní Èkó pé ó tún Èkó ṣe. Mo ní ẹ̀gbọ́n ẹ̀sà fún Fáṣọlá ni nígbà tí Fáṣọlá tún Èkó ṣe nígbà tó wà gbé lọ Àbújá. Wọ́n kó mínísírì 3 lé bàbá lọ́wọ́. Torí ẹ̀yọ̀ kan parí odindi ọdún 8. Kí lẹ wá ń sọ lọ́rọ̀ Nàìjà wọ́n ti tà á gbogbo sàtífíkẹ̀tì tẹ́ ẹ̀ ń rí yìí sà. Ẹ sà Èkó gan tó jẹ́ ilẹ̀ Yorùbá ò lẹ́nu bẹ́ẹ̀. Ṣé ẹ̀ mọ̀ pé sàtífíkẹ̀tì tẹ́ ẹ̀ rí yìí àwọn bá wà lára àwọn tó ta gbogbo sàtífíkẹ̀tì ẹ̀ fẹ́ ọ̀hún láì ó kì í jẹ́ fún ilẹ̀ sàfù. Tẹ bá rántí ọ̀rọ̀ Elégùṣì tó ní Èkó kì í ṣe ilẹ̀ Yorùbá ẹ̀dùn ṣé kò sí lára àwọn tó ta ni kò sí lára tó ta Èkó ni ó wà lára àwọn tó ta. Meanwhile àwọn position báyìí wọ́n máa ń ní slot tó máa fi ń fáwọn èèyàn tún ni ní Nàìjíríà so everybody have a slot too. Ọlọ́run nípa làkàyè ẹ tún sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ẹni ẹ fẹ́ pọ̀ wọn local government jáde ẹjọ́ tánà wọn local government ṣé local government tó ẹ pọ̀ àwọn agbèrò ló fi wọ́n jẹ́ ṣé ẹni pé gbogbo chairman local government yẹn ṣé ẹ̀yin òbílẹ̀ nìkan àwọn MC ló fi wọ́n jẹ ni gbogbo councillor tó wà lóṣòdì yẹn ẹ̀yin òbílẹ̀ nìkan àwọn MC ló fi wọ́n jẹ ni. ẹjọ́ ẹ má bínú bàbá ẹjọ́ sà ẹ̀yin tẹ́ bá fẹ́ pé ẹjọ́ ẹ máa wo tí a bá ti ní kọ́là online ẹ pause tí ẹnìkan bá ti call tán ẹ̀yin náà pè wọlé mo rí call tó ń wọlé ṣùgbọ́n mo fẹ́ kán land point wọn ni so ẹ ṣe ẹ máa bọ́ra yín bọ̀ sà. ẹ kò ní ìdíkàṣẹ tó máa dára wa láàrún lórí gbogbo kìíní ẹ wo youth ló lè dìde láti jà fúnra ẹ. because future youth gangan ló wà stake. ẹ ṣeun nǹkan tí mo fẹ́ fàyọ fún yín nìyẹn ṣé gbogbo ọba ta nílẹ̀ Yorùbá tí wọ́n ti fi ara wọn sí abẹ́ ẹ̀sìn tí ọba kankan ọ̀tẹ̀ both youth both aráàlú tọ́wọ́n lọ bá tí kan ṣe business. ẹ bá wa láìkì program yìí tẹ́ ẹ bá tẹ̀lé fún wa ní star tẹ̀lé fún wa ní sticker ẹ bá wa láìkì ẹ bá wa ṣí ẹ náà ẹ jọ ẹ bá wa ṣí ẹ yẹ kọ́mọ̀ yẹn máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. nǹkan méjì ló bà ilẹ̀ Yorùbá jẹ́ àkọ́kọ́ ń bẹ̀lẹ̀ sìn ẹlẹ́ẹ̀kejì òun lọ wọn bá wa àwọn ló ń gbàbọ̀dé wọlé fún wa ọba ló ń kó Fúlàní wọlé tó máa fún nílẹ̀ lọ́fẹ̀ẹ́ àwọn adájọ́ wọn òlù tábà dé ìlú kan tábà ní afẹ́ralẹ̀ wọ́n á ní ká lọ máa mú 4 million 5 million wá Fúlàní á débẹ̀ wọ́n á máa gba 100,000 lọ́wọ́ ẹ̀ láti fi ralẹ̀ kó lè fún wọn ní màálù pé wọ́n lè máa sẹ̀ ẹjọ́ àwa sọ pé Ọlọ́run àgbàgbà alágbàgbà ńlẹ̀ Yorùbá gbogbo wọn bá ta ní wọ́n ti ta gbogbo ọ̀ṣà ilẹ̀ Yorùbá gbogbo adé ìṣẹ̀ǹbáyé gbogbo ẹ̀ náà ti ta tó ti gbowó tó ti fi ń ra aṣọ nǹkan tó ti fi ń ẹ̀jọ́ ara wọn. àánú ọjọ́ ọ̀la ló ń ṣe mí fúnra Yorùbá. kódà mi kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn wọ́n sọ̀rọ̀ DNA test ẹjọ́ a lè ṣe DNA test àwọn òyìnbó tílẹ̀ Yorùbá bá dá dúró lẹ́ni DNA test ti ṣẹ̀ṣẹ̀ la máa ṣe a máa gbé ògùn lẹ́ni a máa gbé ṣọ̀kànná lẹ́ni tó bá mọ̀ bẹ́ẹ̀ni ẹ ṣe comrade Ridwan thank you. nǹkan tó lè help wa nílẹ̀ Yorùbá nìyẹn ẹ sà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lónìí ilẹ̀ Yorùbá ló ń sọ́fà ẹ̀ ẹ jẹ́ fún yín example subsidy tí bàbá lòun yọ Yorùbá ló wà fẹ́ tì í. mo ń bọ̀ yín sà. bẹ́ẹ̀ ṣe wà ìsà Yorùbá space kò sí bẹ́ẹ̀ ṣe lè dájú tó ó wà ṣọ́ pé nínú December tó lọ yìí ó máa lóyún tó máa bọ́ lára yín tẹ sẹ́ẹ̀dì sílé. ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sá kódà kò ṣèyàn mẹ́wàá ni mo send owó sí àtẹni tó jẹ́ bí àtẹni tó jọ rẹ̀ àtẹni tá àmọ̀ rí kò ṣèyàn mẹ́wàá ni mo la send owó sí mo ń gbọ́ yín bọ̀. nǹkan tí mo ń ṣàlàyé fún nìyẹn kò sí bẹ́ẹ̀ ṣe lè dájú tó sà. èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí pé mo kàn gé kéré jù bí 1,000 plus ìkọlápọ̀ mi. bẹ́ẹ̀ náà ni ọmọ Yorùbá bẹ́ẹ̀ àwa la ń gbé Nàìjíríà brọ́dà mi Yorùbá space.
Àwọn agangan láyé ń gbé Nàìjíríà mi ní parọ́ fún yín. Ẹ sà, we need to do something fast because ọ̀rọ̀ Nàìjíríà ti ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ti kọjá. À ń gbọ́ yín. Ó ti yẹ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó ti kọjá ọba àfọwọ́ yẹpẹrẹ mú. Fàrọ̀ sẹ́yìn lọ. Ẹ ṣeré. Àwa Yorùbá aláàtì àwa youth gangan ni kì í ṣe. Kàkà káwọn ẹlòmíì wá fight fúnra wọn sìn kán jà síbi tó yẹ kán jà sí ritual ẹlòmíì fẹ́ lọ ṣe kókó ń ṣàdọ́gbọ́n sọ́ra ara òun tó ń bá ti wà òkè. Ó mọ̀ pé tó bá wà òkè tí ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ bá ti wà òkè ìwọ́gùn wà òkè. If you have a car in Nigeria today tí o bá ní ẹni tó bá ti envy ẹ tí o tẹ́ni yẹn wà òkè you are prone to problem, you are prone to disaster. Problem oríṣiríṣi ló ń dúró díẹ̀ tí wọ́n bá sọ pé kó ṣáà ti wà òkè. If you are okay and the person beside you your labour is not okay then you are not okay because ẹni yẹn bó náà ṣe máa rí gbà lọ́wọ́ ẹ ló máa wá kò lè ní kọ ọ̀nà tó máa gbà rí lọ́wọ́ ẹ. Brother mi Yorùbá space. Yes sir. Lagos state tí à ń sọ yìí ṣé ẹ̀yin bèrè fún gbogbo ọba tó wà Lagos state ló láṣẹ Seriki Lagos state ó láṣẹ gbogbo wọn lọ. Seriki who is equivalent to Emir nìyẹn o tó dàbí baálẹ̀. Seriki Èkó Seriki ti Lagos state ó dà pé tó wà ní sọ̀rọ̀ ó láṣẹ ju gbogbo ọba tó wà lẹ́kọ̀ọ́ láti orí nọ́mbà 1 ọba tó wà lẹ́kọ̀ọ́ ó láṣẹ jù wọn lọ. Ẹ quote mi hàn àṣẹ tí ọba tí Seriki ní port authority kò sí ọba tó ní àṣẹ yẹn ní Èkó yẹn. Ẹ jọ port authority tá à ń sọ yìí ibo ló wà ta ló ń sẹ́ẹ̀lì mọ́tò sílé jù Yorùbá ni ìran Yorùbá ni. Ká sọ pé àti Yíbò. A sọ pé a ní ọ̀gá tó jẹ́ custom. Tó jẹ́ ọmọ Yorùbá. Ẹ lọ wòye tó ń pìlẹ̀ mọ́tò. Asẹ́ẹ̀lì 2008 Toyota Sienna. Wọ́n ní ká lọ máa mú 3.5 wá. Láti fi clear mọ́tò tó yẹ pé ìgàn nígbà tẹ́ fẹ́ ra gan ẹ̀rá tó yẹ tó bá yẹn. Ẹ ṣeré ọmọ Yorùbá ló wà ń bẹ̀ o. Bàbá kì í ṣe Yorùbá ló ń control Nàìjíríà Fúlàní sì ni bàbá Tinubu tó wà ń bẹ̀ camouflage náà fi bàbá ṣe. Gbogbo yẹn la fi sọ tipẹ́tipẹ́ tẹ́lẹ̀ pé wọ́n máa kàn fi Tinubu ṣe camouflage ni so that láti suppress voice ẹ̀yin tẹ́ àwa tá à ń parọ́ fún Yorùbá nation láti fi mú voice wa wálẹ̀ ni mo dẹ̀ sọ ńgbà tí Tinubu wọlé ńgbà yẹn pé àsìkò yìí gangan ló yẹ kóhùn wá loud jù àsìkò yìí gan ló yẹ kí ariwo wa pọ̀ ju tẹ́lẹ̀ lọ pé fún kó tó lè fọ́n pé fún Tinubu gan ó yẹ kó dàbí gbà àti ìsọ̀rọ̀ ńgbà yẹn ìsìn tí Tinubu wà bẹ́ẹ̀ ìwọ ló yẹ ká wá loud jù bí bẹ́ẹ̀ kọ́ hypocrite náà máa pè wá. Brọ́dà mi gbogbo àṣírí tẹ́rí tó ń tú ìyọ́ wọn nálẹ̀ ló ń tú àṣírí gbogbo certificate tẹ́ ń wo ìṣèbí ti Lagos state nìkan lẹ rí. La rí. Tí gbogbo Ògùn state náà wà ń bẹ́ẹ̀ ni. Bàtà tí ń rí olórí ọba Ògùn state tíyẹn ti ń ta táìtù fún Fúlàní Gbọ́ba níyì ìyẹn ọ̀tọ̀. Kò sọ́mọ Yorùbá kankan tó ní lárí mọ́lẹ̀ Yorùbá tó lè fi ṣe Gbọ́ba níyì àfi Fúlàní. Ẹ ṣeun ṣèbọn kan ló ń gbé ojúbọ ọba níyì wọn lè fi ẹ̀kọ́ kan jẹ Gbọ́ba níyì nù wọn. Wọ́n á lọ mú Fúlàní láti Sókótó ẹni ọ̀gá àwọn Boko Haram. Nígbà tí wọ́n ti sọ wọ́n ti fẹ́ sọ gbọ́ ọmọ Yorùbá dẹ̀dùn arinlẹ̀ tán wọn ọ̀rẹ́ ni tán lè tó kájú ẹ̀ láti sọ pé òun ni Gbọ́ba níyì because owó náà fi ń ṣe. Ẹ ṣe bọ̀dá mi ọwọ́ kankan wà tó ẹ pé àkì máa ṣàkíyèsí ẹ̀. Gbogbo ọmọ youth tó wà Lagos state gbogbo ọ̀nà ti sọdọ̀ olóògbòrò tán. Bẹ́ẹ̀ni. Gbogbo ọmọ tó jóbìnrin gbogbo ọ̀nà ti sọdọ̀ olóńṣó tán. Bẹ́ẹ̀ni. Ẹ máa gbọ́ àwọn àgbèrò ẹ máa gbọ́ gbogbo wọn sìn ìyàwó oníyàwó náà ń gbà kiri báyìí ìyàwó oníyàwó náà ń bá sùn. Ṣé ọkọ tó wálé tó rówó fún ìyàwó ẹ̀ lówó? Ṣé fẹ́ lẹ́nu ọ̀rọ̀ ni? Àgbèrò tó bá fún ní 2000 ṣé kò ní dóyàwó níyàwó ó máa dóyàwó níyàwó. Kódà. Nǹkan tí mò ń try láti sọ ni wípé ilẹ̀ Yorùbá ó ti di something else. Gbogbo àwọn jíìnì tẹ́ni wọ́n ń tà tó ń pè ní àlòmọ oríṣiríṣi orúkọ yẹn. Àwọn politician yìí ló wà lábẹ́ ẹ̀ wọ́n fi ń bá yóò yóò jẹ́ ni. Wọ́n máa kó gbogbo sínú ẹ̀. Ìgbà tó bá ti bá yóò gbọ́ yóò jẹ́ wọ́n bí pé tẹ́ bá wo education system lẹ́kọ̀ọ́ sìn ẹ̀sà
gbogbo school sì ti di ibi tó ti ń kọ́ ẹ̀ṣẹ̀. Ẹ bá dé gbogbo public school lẹ́kọ̀ọ́ ó ti di ibi tó ti ń kọ́ ẹ̀ṣẹ̀. Ó ti yẹ nǹkan tí mo ń ṣá láti sọ. Àwọn youth tó jẹ́ kó fight ní Nàìjíríà gbogbo wọn ti dolóògbògbòrò, wọ́n ti dọlọ́tí, èyí tó jóbìnrin ti dolóṣó. Ó ti yẹ nǹkan tí mo ń ṣá láti sọ. Gbogbo kíní tá à ń rí yìí, àwa tá a wà ní abroad gangan là ń rí. Ó kì í tẹ́ bá wo program yìí ń sìn. Tẹ́ bá wo àwọn tó ń wò yìí, àwọn tó wà lábroad ló pọ̀ jù. Èèyàn mélòó ló wà ní Nàìjíríà tó rówó ra dátà? Ṣé ẹni tó tí ì rówó oúnjẹ yẹn ló máa ra dátà sórí fóònù? Tó ti ẹ̀dá dẹ̀ rí wọn tó bá kọ̀ lórí wáṣà káàntọ́ ní free data ni. Ẹni tí tẹ́ máa gbọ́ brọ́dà mi ẹnu gbẹ o. Ẹnu gbẹ o. Ṣó ti yé yín kan tí mò ń sọ brọ́dà mi? Àwa táwa ń bí gbọ́gbọ́n lálẹ́ dìde láti jà fúnra pípù yìí. Ariwo tàdé ń pa iná gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ẹ lè rí action kankan. Mi ní parọ́ fún yín. Ẹ lè rí action bí brọ́dà mi kan yẹn sọ yẹn. Nígbà tó gbé kiri ìjáde, ẹ máa rí pé kọ́nà máa ẹ̀kọ́ silent. That woman needs to be protected. Bẹ́ẹ̀ni. Kọ́nà máa protect ẹ̀ ní. Ó ti yẹ nǹkan tí mo sọ. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan bàbá. Bàbá Tinubu ò lè rí nǹkan kan ṣe. Wọ́n ò lè rí ṣe the best ní Yorùbá nation. A kàn tún wá waste 4 years mọ́ yín lọ́wọ́. Tẹ́lẹ̀ aṣọ àgbà tún waste ọdún 8. Ẹ kú ètò brọ́dà mi máa bẹ́ tó bọ̀. Ẹ ṣé ẹni sọ̀rọ̀ tán. Ẹ ṣé gan sà. Ó dàbọ̀. So now the problem involved tá à ń sọ tí ò yí ọ̀pọ̀lọpọ̀ tó bá fi máa di in the next 5-10 years a máa yí ọ̀pọ̀lọpọ̀ ju báyìí lọ a bẹ̀ sí ni máa yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ju báyìí lọ gbogbo tá à ń rí sìn kò tí ì fojú hàn dáadáa sí ṣùgbọ́n in the next 5-10 years a máa yí gbogbo tá à ń sọ sìn a máa ní minutes ọ̀pọ̀lọpọ̀ èèyàn ju báyìí lọ. Hello sir. Hello. Ẹ kálẹ́ káàbọ̀ sí rétò. Hello. Èmi tí mo sẹ́ndì mẹ́sẹ̀gì sí ilé ẹ̀kan ni mo rí nǹkan tẹ́ ń sọ ni mo ní mo fẹ́ dá sọ̀rọ̀ ni. Ẹ dá sí i, a ṣe wà lórí program ẹ dá sí i. Ok, ẹ máa gbọ́ orin tí mo fẹ́ kọ yìí o. Ok. Ṣé ẹ gbọ́ mi? Ok. Ọmọ Yorùbá ò ẹ fúnra. Ọmọ Yorùbá ò ẹ fúnra. Pàǹsà ò fúnra ọjà. Ajá ò fúnra ajá jì. Onílé tí ó bá fúnra olè ní oko. Ọmọ Yorùbá ò ẹ fúnra. Yorùbá sọ kí Yorùbá jí lójú oorun ẹ̀mí ni o ká mọ̀ sún àsùnwìyè. Ṣé gbogbo ohun tó ń ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ni. Ohun tó ń ṣẹlẹ̀ ó dìbò ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Àwọn pípù yìí bí ò bá ṣe pé Ọlọ́run yan àwa Yorùbá fẹ́. Ọlọ́run yan Yorùbá fẹ́, Ọlọ́run kò fẹ́ kí Yorùbá ó parun. Ṣé rí 2022 tí wọ́n plan fún election wọ́n kàn fi election yẹn wọ́n fi ṣe shield wọ́n fi bò wá lójú. Bẹ́ẹ̀ni mo mọ. Ṣé rí 2022 bẹ́ẹ̀ni. Kí 2022 ni wọ́n fẹ́ launch civil war ní Nàìjíríà. Wọ́n á yí mọ́ bí ogun jihad tó dẹ̀ pé mission wọn is to destroy, is to conquer. Ṣé rí irun tó ń ṣẹlẹ̀ ní Plateau? Ṣé bá gbọ́n pàtó tó ṣẹlẹ̀ ní Plateau bọ́ ṣe destroy community? Dáadáa. Wọ́n mọ̀ lọ lásìkò Christmas so that àwọn èèyàn lè máa rò pé ó ní í ṣe pẹ̀lú ìjẹ ẹ̀sìn. Yàrá it has nothing to do with religion. Àwọn people tó wà nílẹ̀ yẹn gangan ni wọ́n fẹ́ exterminate so that they can take over their land. It's a grand plan. Grand plan ìdí ni tẹ́ bá lọ tẹ́ bá believe nǹkan tí mo sọ ẹ̀rọ gbogbo àtìgbà tí ìjà ti ń ṣẹlẹ̀ tí crisis ti ń ṣẹlẹ̀ ní Plateau State gbogbo àwọn internally displaced person kí ló dé tí wọ́n restore wọn tó jẹ́ pé IDP camp ní àwọn onílẹ̀ ń gbé tó jẹ́ pé àwọn àjòjì ló ń gbé orílẹ̀ wọn. It's a grand plan. Èmi sọ tọrọ fún yín ni o ẹjẹ tó wá ẹjẹ rè torí mo ti ń follow ìgbésẹ̀ tí Buhari ń gbé. Àbí Tinubu? Ok, ṣé ti Buhari? 2019. Ok. Yes. Ok. Ìgbésẹ̀ tí Buhari ń gbé ṣe understand? Wọ́n ní mission tí ó bá ṣe pé Ọlọ́run ó dorí ó truncate mission wọn. Wọ́n ti believe pé àsìkò tí Buhari wà ń bẹ̀ ni wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀ pápá àwọn mọ̀ pé nígbà tán ti wà ń bẹ̀ yẹn o wọ́n ní chance àti ṣe so many things. Níta àmọ̀ láàmọ̀ náà gbogbo wa kọ́ ló pònú náà. Bẹ́ẹ̀ni.
kì í ṣe gbogbo àlòpọ̀nù ẹ jẹ́ kí n jẹ́ ayín tán ṣé àmọ̀ wípé agenda àwọn people yìí ni pé is to make Nigeria their own country gbogbo àwọn all the wandering Fulanis all the wandering Fulanis in Africa. gbogbo ariwo yẹn mo ti pa sẹ́yìn gbogbo ariwo yẹn mo ti pa sẹ́yìn kò sọ wọ́n believe pé àwọn làwọn ní Nàìjíríà. ẹgbọ́sà ẹjẹ́ ṣàlàyé ẹ̀ kó lè yé yín dáadáa kẹ́ lè kójú kó yé tí mò ń sọ kó lè yé wa. ṣé ẹ mọ̀ wípé ní 2019 tẹ́lẹ̀ tí wọ́n declare Buhari kó wọlé ṣé ẹ mọ̀ first step tó kọ́kọ́ ṣe ṣé ẹ mọ̀ step tó kọ́kọ́ take ni pé ó kọ́kọ́ withdraw gbogbo gun license àwọn tó jẹ́ pé àwọn tó níbọn tó jẹ́ pé wọ́n acquire gun legally tí wọ́n fi dọ́kúmẹ́ǹtì back ẹ̀ up wọ́n kọ́kọ́ withdraw gbogbo dọ́kúmẹ́ǹtì ẹ̀ that means pé wọ́n render citizen Nigeria they render them powerless wọn ò jẹ́ kí kankan oníbọn lọ́wọ́ nu wọn and whereas àwọn bandits àwọn terrorists àwọn ń kóbọ̀ káàkiri kí nìyẹn grand plan ní àbí kèsì grand plan ẹ máa di ọ̀rọ̀ mi ò ẹni sùn ẹsẹ̀ yẹn lé ní ó tún ṣe sáà ó tún lọ́n fẹ́ lọ́ọ̀chì Fúlàní rédíò tó jẹ́ pé èdè fùfú dé nǹkan ni wọ́n máa sọ níbẹ̀ tó jẹ́ pé transmitter ó máa káàkiri gbogbo Áfíríkà wọ́n ní plan àbí wọ́n ní plan ẹ máa di ọ̀rọ̀ mi o ẹ máa dé ok ó tún yá o wọ́n tún wò pé kí ni àwọn lè ṣe wọ́n tún wá gbé ìgbésẹ̀ ṣé ẹ mọ̀ gbà tí Buhari tó fi fẹ́ withdraw tó fi fẹ́ separate àwọn State House of Assembly àwọn legislature bẹ̀ ó fẹ́ separate wọn from governor of the state tó jẹ́ pé federal government ló máa finance àwọn State House of Assembly ọ̀pọ̀lọpọ̀ ojú àwọn èèyàn wọn rí wájú wọn mọ nǹkan tó fẹ́ fi ṣe wọn mọ̀ pé wọ́n kọ́kọ́ fẹ́ withdraw wọn wọ́n kọ́kọ́ fẹ́ nígbà tó bá withdraw wọn kúrò lára state government